You are the national chairman, PK First, Alakonde. You are the national chairman, Ebe Fuma, ni won fi je. You are the national chairman, PK First, Alakonde. You are the national chairman, Ebe Fuma, ni won fi je. Ori lowo ori mashalola ori mi o lo ba mi se ni mo fi je national chairman fegbe fun man ki sagbara. You are the national chairman PK First Alakonde. You are the national chairman egbe fun man ni won fi je. Kini won pe ni fun man Fuji Musician Association e ba je kan se ra wa lokun o e se mo. Ma je pe mo shado yi Alhaji Abbas gan lo to si mo se wa gbade en Falakonde national chairman olorire. You are the national chairman PK First Alakonde. You are the national chairman Ebe Fuma ni won fi je. Ma je wi pe mo shado ye o won Alhaji Abbas gan lo to si ni won se wa gbade yen Falakonde national chairman olorire. You are the national chairman PK First Alakonde. You are the national chairman Ebe Fuma ni won fi je. Gbogbo ẹgbẹ́ Fuma lókè òkun ní Nàìjíríà mo wá dúpẹ́ Ọlọ́run ọba kó má dojú tiwa ìfọwọ́sowọ́pọ̀ ló yẹ wá o. You are the national chairman PK First Alakonde. You are the national chairman ẹgbẹ́ Fuma ni wọ́n fi jẹ́. Torí oṣuṣu ọwọ́ kò ní ṣeéṣe. Ẹgbẹ́ Fuma kàṣẹra lọ́kàn ọmọ kékeré ó gbé kágbàgbé ilé alayọ̀ ayọ̀ ni tiwa. Oṣuṣu ọwọ́ kò ní ṣeéṣe. Ẹgbẹ́ Fuma kàṣẹra lọ́kàn ọmọ kékeré ó gbé kágbàgbé ilé alayọ̀ ayọ̀ ni tiwa. You are the national chairman PK First Alakonde. You are the national chairman Ẹgbẹ́ Fuma ni wọ́n fi jẹ́. Kò ní ṣeéṣe. Ẹgbẹ́ Fuma kàṣẹra lọ́kàn kọmọ kékeré ó gbé kágbàgbé ilé alayọ̀ ayọ̀ ni tiwa. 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 Oṣuṣu ọwọ́ kò ní ṣeéṣe. Ẹgbẹ́ Fuma kàṣẹra lọ́kàn kọmọ kékeré ó gbé kágbàgbé.